tẹpámọ́ṣẹ́ ìkólé lórí oko gidi kólẹ̀ nítorí àwọn ọ̀làrí wọ́n padà bọ̀. ọgbà yẹn àgbà ó ẹ̀kọ́ ṣàkọọ́lẹ̀ bàbá mi bọ́ọ̀dù o. sáwọn tẹ́ ẹ rí kó wa náà rí. ẹgbẹ́ olórí burúkú làwọn ará ẹ̀gbá o. ẹ̀pọ̀ lórí ibú ni wọn ò ṣiṣẹ́ ajé kárí nǹkan gidi fọlọ́yọ̀ o. ọ wọlé lọ báyìí kí lọ yẹ owó. mo rò pọpọlọ yín ti ń wẹ̀yìn kò lè ṣeé ṣe. olúwa mi ò kábíyèsí o. èèyàn kan sọ̀rọ̀ sáláàfin lójú rẹ̀ o sì mọ irú ìyà tó yẹ kó o fi jẹ́ amúpàdémọdébìnrin kan. ìfẹ́ fà mí lọ́kàn ya bí aṣọ. ohun tó máa fi jẹ́wọ́ pé òkè ìṣọ̀lẹ̀ ìsàlẹ̀ ló wà. ẹ lísàbí ẹ oko omi sọ wà ń kó wa lọ báyìí. èyí tí kàn mí. lísàbí ìwọ ló kàn. ẹgbà méjì ìjára wọn níyàwó bí kò bá pẹ́ báyìí sí. ẹgbà méjì ìjẹ́ra wọn níyàwó. bí mo ṣe ń wò tó ṣe ń jó yẹn pé kí n bá àkọjẹ ni. wọ́n ti kéjì mi àyè lọ. àwọn ìlàrí ọ̀yọ́dẹ sọ́ra wọn di kókó gbà. bó ṣe ń jẹ ọ̀rọ̀ rẹ́gùn rẹ̀ mọ́. ẹ gàgbé rárá ìjọ ológun rẹ jọ. ayédáké ayélọ́kọ́ ní kése lẹ́kẹ̀lẹ́kẹ̀ wọ́n ti ṣe lọ́dẹ́ olùmọ̀lẹ́ wọ́n ti ṣe